nínú experiences àti presentations Sheikh Saleh bin Abdulaziz Ali Sheikh. Sheikh, at one time he was a minister ní Saudiya. Sheikh time tí wọ́n jẹ́ minister at time tí wọ́n fi ipò yẹn lẹ̀ àti bá ń ṣe ń lò ilé ayé, ẹni tó bá farabalẹ̀ yóò mọ̀ pé ilé ayé ìyẹn ní láti wà dynamic. Wọ́n wá ṣàlàyé pé shakhsiyya, ìgbàtán ṣàlàyé àwọn shakhsiyyat tó bá ní personalities, oníranran ni personalities tí èèyàn máa ń ní. Bọ̀ máa sọ mẹ́ta ń bẹ̀. Mo lẹ́yìn eléyìí ní ọ̀dọ̀ wọn directly, mo mí pé nínú àwọn lectures wọn àti nínú àwọn writings wọn. Ike shakhsiyyat tó wa ó máa ń yàtọ̀. Àwọn kan àti pé shakhsiyyatun shar'iyya mahdha ni wọn. Níta àgbàlẹ́ pẹ̀lú shakhsiyya shar'iyya onígbé private citizen tó dàgbọ́yé ẹ̀sìn. Ṣé rí àwọn kọ̀dọ́yà tó ń ṣẹlẹ̀, ẹni tó bá jẹ́ private citizen tó dàgbọ́yé ẹ̀sìn kò ní kankan ṣe pẹ̀lú authority, kò ní kankan ṣe pẹ̀lú ìjọba, muamala rẹ̀ pẹ̀lú àwọn kọ̀dọ́yà tó bá ń ṣẹlẹ̀, àwọn mustajadat, muamala rẹ̀ ó yàtọ̀ sẹ́ni tó bá jẹ́ pé òun bá ní level díẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Tí ẹ bá kó ń bẹ̀, tí ẹ bá di shakhsiyya ijtimaiyya fàpèjúwe, ṣẹ́rin tó jẹ́ pé ní àdúgbò bí tó ń wà kò kí ní dákàlù sí nǹkan kan tó ní ṣe pẹ̀lú community, lẹ́yìn pé kó kírun mọ́ṣáláṣí, kó ṣe wáàsí fáwọn èèyàn. Tó bá ti di pé èèyàn kù ní level yẹn, wọ́n sọ pé ìwọ máa represent àwọn student ní landlord association, ní tó bá kan àwọn student ìwọ máa jẹ́ aṣojú fún wọn, ó dẹ̀ lè máa ṣàlàyé fún wọn. Ẹgbẹ́ personality yẹn tó ti yàtọ̀ wá bẹ́ ṣe rí. Wọ́n ṣàlàyé pé àwọn nǹkan kọ̀ọ̀kan masọ́ọ̀lì máa ń wọ̀bẹ̀ tí èèyàn bá jẹ́ shakhsiyya siyasiyya àbí ijtimaiyya, nítorí pé in tí ó jẹ́ kí personality wọ, in tí ó jẹ́ kí in ta pè ní masọ́ọ̀lì, in tí ó jẹ́ kó wọ̀bẹ̀ ó ní pé tí èèyàn bá fẹ́ dúró bí wà lókan àní ní nǹkankan tí a benefit nínú àwùjọ wa táwa yẹn. Ẹ jẹ́ lo example tí a ní òrùmọ́ wa, torí pé alhamdulillah irú challenges yìí náà àwọn náà fèsì rẹ̀. Naam, àwọn tá a fẹ́ bá deal lókè bàbá wa ni wọ́n. Yàtọ̀ pé wọ́n jẹ́ bàbá wa, wọ́n jẹ́ àwọn aláṣẹ nínú ọgbà tá a ti ń operate. Bẹ́ẹ̀ ni abẹ́ẹ̀kọ́, àbùkátà àṣẹ wọn, àbùkátà support wọn ká tó lè rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń ṣe yìí ṣe. Lọ́pọ̀lọpọ̀ ọ̀dà wọ́n sì kì í share irú opinion tá a share nípa níta lè pè ní àtúnṣe ní àwùjọ àbí dáwà gan lápapọ̀. In that case, ṣe ní ẹni tó bá tọ̀ dó sí kọ́nà kan tó bá wùdà àwọn mẹ́sẹ̀ fún ọ̀dádùn wọn ṣe kíní kan, irú ẹni yẹn ẹ má dá lóhùn, nítorí pé irú ẹni ò ní tajriba. Ibn Taymiyyah rahimahullah ta'ala yóò ní man tajarraba tajribati arafa ma'rifati. Ẹni tó bá nírú experience tí mo ní yóò mọ irú nǹkan tí mo mọ̀. Ló fi jẹ́ pé àwọn time kan wà tó jẹ́ pé ìgbà tá a wà nínú ọ̀dà, alhamdulillah, same ọ̀dà yìí náà ni o, láwọn time yẹn mashallah salafiya là ń ṣe nínú àánú Ọlọ́run ọba, sunna là ń ṣe. Àwọn time yẹn ni àwọn tán wà lókè, Muslim community ni, l'authority ni, a mọ̀ pa bùkátà wọn fáwọn nǹkan kọ̀ọ̀kan. Ẹni tó bá wá ń rí wa láwọn àyẹ̀ ẹgbẹ́ kí làwọn ilé náà lọ sí mẹ́, kí ni wọ́n lọ sí kí ni ẹ, èyí tí a fi ń ṣe bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọ̀dà li salihi abna'il muslimin, fún dáadáa àwọn ọmọ mùsùlùmí ni. Nígbà tá a láǹfààní yẹn a máa ń ra admission ṣe, a máa rí kí ni, a máa rí admission ṣe nígbà tá a láǹfààní pa súnmọ́ wọn. Nígbà tá a láǹfààní yẹn tá a bá ní student kan tó ní problem, a máa rí àwọn sisters tó ń lò ní cob tó jẹ́ pé wọ́n ní problem pẹ̀lú àwọn lecturers wọn ní department wọn, àwọn tán wà l'authority yẹn náà wá dọ́gbọ́n yanjú ẹ̀. A ti wà níbi tí wọ́n ti pe odidi lecturer sáàrin tó ń sọ fún pé look, kò yẹ kó jẹ́ pé wọ́n ló mọ̀ frustrate àwọn Muslim brothers and sisters. Odidi lecturer wọ́n pè sáàrin wa táwọn àbẹ̀ báyìí, àwọn tó pè odidi vice chancellor náà pè wọ́n. Ẹ bẹ̀rù Ọlọ́run bá pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe. Tá a bá dá lọ́wọ́ wọn ká play pẹ̀lú wọn níwọ̀n bá nǹkan kọ̀ọ̀kan, problem ló padà dá sílẹ̀. Èyí tí mo rí tó ṣe pàtàkì ò ní pé in tá a bá fẹ́ gbé nígbésẹ̀
fasalu ala dhikri in kuntum la ta'lamun. Ẹ jẹ́ ká bi àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ àwọn senior, àwọn tí wọ́n jẹ́ senior teachers pé nǹkan báyìí à ní nǹkan báwo ni ká ṣe lọ pẹ̀lú ẹ̀. Tí wọ́n bá ti fún wa ní pé ká lọ pẹ̀lú ẹ̀, tá a bá ti lọ pẹ̀lú ìmọ̀ràn tí wọ́n fún wa yẹn, èyí tí àwọn táwọn jẹ́ commoners nítorí dà lórí pẹ̀lú commoners pé àwọn ò mọ nǹkan tá à ń ṣe láti dáàbò bá wọn gan as Muslim students. Àwọn lè mọ òkú àti wà compromised bí ṣe máa ń ṣẹlẹ̀ náà nìyẹn. Kìí ṣe ní kìí ṣàná làwọn ọ̀dọ́ tí wọ́n ń wò pé àwọn tán wà ní ends of affair àti wà compromised. Tí báwọn ṣàbáàbù kan ti lọ bá Ibn Umar rí wọ́n ní na sálùk ìwọ láwọn bí àti Ibn Abbas yẹn kọ̀tìfàtàná ti odò ní ayé ti gbé lọ. Kí ni Ibn Umar sọ? Ó ní ayúna lam tuftina odò ní à ta nínú wa táyò gbé. Nítorí ń sọ ni pé èmi lè appreciate àwọn nǹkan kọ̀ọ̀kan nínú tó ń jẹ́ kí Ibn Abbas máa ṣe bó ṣe ń ṣe nítorí pé òun wà nípò àṣẹ àwọn nǹkan wọ̀nyí ní tí mo kàn rí tó wà important níbẹ̀. Ẹ má jẹ́ kí n lọ sí specific amir, ẹ kàn seek opinion àwọn tí wọ́n jẹ́ àgbàlagbà dáadáa particularly nínú ọgbà láwọn tán máa wá kí wọ̀nyí. Tán bá sọ pé nǹkan báyìí ẹ jẹ́ ká ṣe. Àwọn nǹkan míì máa wà tó jẹ́ pé èèyàn lè wà ń bẹ̀ kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe. Fákojú ẹni sì tó yẹ pé tó bá wà required fún sọ́ọ́lì abnai mùsùlùmí pé èèyàn wà ń gathering kan. Gathering yẹn wá ní wọ́n á sọ opening prayer. Wọ́n bá sọ opening prayer tán wọ́n á dìde wọ́n á ka national anthem. Are we meant to be part of that? Yes. Tó bá yẹ pé fún sọ́ọ́lì abnai mùsùlùmí àwọn àmbẹ̀ náà ni tàbí wà ń bẹ̀ tó bá yẹ pé àwa ò nígbà títí wa ò tó bá kan wà kan a máa ń jókòó wọ́n sì bí àpẹ̀lú wa. Ṣùgbọ́n tẹ́nìkan bá ń bẹ̀rẹ̀ iná nùyún iná sọ opening prayer yẹn o àwọn muslim àwọn christian ní kíni ok ní tó kan àwọn mùsùlùmí tèmi jẹ́ student kí n má sí níbẹ̀. What are you telling me? Ló jẹ́ kí n sọ pé man tajarraba aw man jarraba tajribati arafa ma'rifati. Èyí tí mo rò pé ó dáa ò ní pé ká ní ó sùn ọ̀dọ́ ní pẹ̀lú ara wa ká dẹ̀ má máa dá òtí ara wa. Ànábì wa sallallahu alayhi wa alihi wa sallam ẹ jẹ́ ká lọ ka àǹfààní tí Ibn Qayyim sọ nípa sulhu Hudaybiyah àtànàbí sallallahu alayhi wa sallam ṣe. Na sọmárì àǹfààní yẹn náà ni pé tí nǹkan bọ̀ wà fún salihil muslimin tó bọ̀ wà fún maslaha fún gbogbo àwọn mùsùlùmí maslahatun amma tí ò dẹ̀ ní pé nǹkan yẹn lọ mọ́ sàn kankan tó lágbára nínú ẹ̀sìn èèyàn jama ó bẹ́tà kéèyàn dojú kéèyàn ṣe nǹkan tí ó dá fún àwùjọ àwọn mùsùlùmí yàwó irun tó dẹ̀ rí bẹ́ẹ̀ náà dẹ́pọ̀. Ànábì sallallahu alaihi wasallam sọ fún ìyàwó Aisha radiyallahu ta'ala anha pé tí kò bá ṣe pa àwọn èèyàn àdífà àdínbil jahiliya tí wọ́n fi jahiliya wà nù àwọn èèyàn Ànábì ní mi bá wó Kaaba àìwó Kaaba ń jọ yẹn Ànábì fi ṣe Ànábì wo maslaha tó wà mẹ́rin kí tá bá wó Kaaba yẹn fìtínà ni ó padà dálẹ̀. Gbogbo nǹkan tó Ànábì sallallahu alaihi wasallam náà gbà ní sulhu Hudaybiyah ní ojú ó fẹ́ jọ bí compromise bọ̀ kí Ànábì sallallahu alaihi wasallam padà sọ kí lọ́lọ́run gan sọ ká má tẹ̀ sọ náà ní sọ. Ọlọ́run bá sọ pé inna fatahna laka fathan mubina. Ọlọ́run bá pè ní fathu gbogbo tó ṣẹlẹ̀ tó dàbí pé àwọn mùsùlùmí wọ́n wà suppressed Ọlọ́run bá dẹ̀ pè ní fathu. Débi pé wọ́n mọ̀ rú ń bè lọ́wọ́ Ànábì pé àwa fathun huwa ó wà Ànábì gbogbo compromise àwa ní kí ní affect Ànábì ní fathu ní ẹgbẹ́ náà ló pè ní fathu. Gbogbo inna fatahna laka fathan mubina àwọn àṣọ pé sulhu Hudaybiyah ní fathu tọ́lọ́ ọba ń sọ ń bẹ̀. Nítorí pé ṣùgbọ́n zọ́ọ̀hìrù rẹ̀ jọ compromise bọ̀yìn tó mú wá ní benefit fáwọn ọmọ mùsùlùmí ó dájú tẹ́lẹ̀ rò lọ. So kéèyàn bá lecturer ṣe pẹ̀lú náwọn mìíràn kó mọ̀ jẹ́ ká sọ pé ṣé mùjámálà ni ká ní muamala kan tó wà tọ́ yíbà pẹ̀lú ẹ̀ níwọ̀n bá pé kó lè affect wa ní tí ò ní affect wa. Kó jẹ́ pé òun ló wà in charge admission kó bá ta admission fọ́mọ 10 ó ṣe pàtàkì ó kápọ̀ ní campus gbé kákàmọ̀ mashallah ní tẹ́kùn wá ní work. So eléyìí nínú nǹkan tí ẹ gbọ́dọ̀ ṣe sùúrù pẹ̀lú ni ló fi jẹ́ pé bí nǹkan ṣe rí nísìn I must tell you bí nǹkan ṣe rí lásìkò yìí inú àwa máa ń dùn sí bí nǹkan ṣe rí lásìkò yìí ní pé torí pé ẹmọ síyásà bó ṣe yẹ kẹ́ ẹ lò pẹ̀lú àwọn tí wọ́n máa ṣàǹfààní fún yín láwùjọ iléèwé even kò jẹ́ pé no and no o lè believe sórí àwọn kan bá kò ṣe é yọ kúrò nínú ọkàn nísìn o lè believe nísìn pé ẹni gan mọ́nájì rẹ̀ ò ṣètò ṣùgbọ́n o bùkátà sí tó ti mọ́nájì rẹ̀ ò ṣe ṣètò yẹn náà
ó bùkátà sí torí pé kò ń ṣe pé ó fẹ́ tà á wá náà pẹ̀lú ẹ̀ lórí mọ́nàjì tí ò dá yẹn ó fẹ́ tà á wá náà pẹ̀lú rẹ̀ lórí kí àǹfààní kó wá fún àlùmọ́ mùsùlùmí ni ẹ̀yin brothers wa ẹ fi ara yín balẹ̀ fúnra yín ẹ fara balẹ̀ àwọn tó bá yẹ kẹ́ ẹ tà á mọ́là pẹ̀lú hikma ẹ tà á mọ́là pẹ̀lú wọn kẹ́ ẹ lè ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ ṣe ní àsìkò dàtẹ́ wà ń bí ẹ jẹ́ kí n parí ẹ̀ síbi pé àwọn kan nígbà táwọn wà ń bí o nígbà táwọn wà ń bí àwọn kan dúró pé a lè mọ́ graduate àwọn kan sì dúró pé bóyá èyí ni ẹ ń jẹ́ wọn graduate àmà tí gbogbo wọn bá dúró síbi pé àwọn kan ò ní graduate alam bi sheikh wa alaikum salam wa rahmatullah hayakullah marhaba so àwọn kan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn máa bẹ àwọn ilé ò ní graduate so àwọn kan lọ́wọ́ bá lò ní sábàbí pé wọ́n graduate àwọn kan lọ́wọ́ bá lò ní sábàbí pé wọ́n graduate irú nǹkan yẹn náà ń pè ní àṣìyàṣà ṣẹ́rí ẹ̀yin ọmọ wa tẹ́lẹ̀ dáwà sàlàfíà ẹ mọ̀ síyàṣà dáwà sàlàfíà náà kẹ́ẹ̀mọ̀ kí ni mo ní kẹ́ẹ̀mọ̀ síyàṣà dáwà sàlàfíà síyàṣà dáwà sàlàfíà lára rẹ̀ ní pé kẹ́ẹ̀mọ̀ wípé even kò lópinion pé ẹni tó yẹ kán lẹ̀ ní kò mọ̀ ẹgbẹ́ tá a bá lẹ̀ á ní problem ẹni tó pé tó bá lẹ̀ ó ní problem nínú síyàṣà dáwà sàlàfíà ní pé kó mọ̀ lẹ̀ torí pé tó bá ti lẹ̀ tó bá ti ní problem àti wọ́ àti sàlàfíà rẹ àti studies rẹ yóò padà sọ́fà àwọn nǹkan wọ̀nyí àwọn nǹkan làákàyè ni tó yẹ pé kìí ṣe pé kíní so ẹ farabalẹ̀ walbarakatu ma'a akabirikum ẹ má undermine ni àǹfààní tẹ́ ṣe lára àwọn tí wọ́n ní experience nínú yín nǹkan kan máa amaze mi nípa MCAN ó fẹ́ mọ́ sí state kan ní MCAN throughout the federation tó bí kò ní sí àwọn kan máa ń pè ní ẹgbẹ́ CMC àbí nǹkan àwọn Muslim Council àwọn àdálàdà kan tó ti serve bí 30 years tó bí táwọn comment bàbá ti dé wọ́n máa ń rí wọn consult kíní ẹ máa ń jẹ́ kí affairs àwọn kọ́pà ó máa ń jẹ́ kó fẹ́ wà guided lọ́pọ̀lọpọ̀ ọ̀dà irú àwọn kan yẹn náà àwa náà need ẹ̀ gone are those days tó jẹ́ pé ẹ kàn máa dájú gbogbo kan rú dúró ẹ mọ̀ sí yàtọ̀ tó yẹ kẹ́ ṣe ní tó bá fi ń sin Ọlọ́run bá subhanahu wa ta'ala yes Ọlọ́run bó ha sábà yẹn lórí yẹn bò mọ́ wàá fi dá wàhálà lẹ̀ fún àwùjọ ọmọ mùsùlùmí mi àwọn kan yìí ṣe pàtàkì ìyẹn ni mo pè ní síyáṣà àdáwàtì àsàlàfíà ó practice sàlàfíà rẹ ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ náà ó tààmàlà pẹ̀lú àwọn tó yẹ kó tààmàlà pẹ̀lú tó gbé wọ́n ní nǹkan bá ṣe pẹ̀lú existence rẹ̀ ó ti ń bẹ ní kan náà sálàfù rí tó sọ pé bàbá mi àkídà rẹ̀ ni ó sọ pé ẹni tó bá lákìdà báyìí kí ni ìdájọ́ rẹ̀ ó ní irú ẹni bẹ́ẹ̀ wáyàn lódì ni ó ní bàbá mi ti ń fún mi lóúnjẹ ni ó ní máyàn lódì bẹ́ẹ̀ ni mo sọ ó ní máyàn lódì bàbá mi tó ń fún mi lóúnjẹ ni máyàn lódì tó bá fẹ́ sí ájú mùtẹ́dì so ájú mùtẹ́dì ó sì mùtẹ́dì tíṣà rẹ̀ mùtẹ́dì lẹ́kṣọ́rà mùtẹ́dì ó sì ájú rẹ̀ àbí yóò kú Abrahaman salamu alaikum Abrahaman ó tún tẹ̀sẹ̀ náà Abrahaman salamu alaikum mùtẹ́dì àfà níbo ló ti kọ́rù yìí siyasatu da'wati salafiyya siyasatu da'wa as-salafiyya ẹ gbọ́dọ̀ máa àwọn tí ó sì máa kọyín ọ̀nà ẹ̀ ni àwọn aṣáájú albarakatu ma'a akabirikum barakallahu fikum